ọmọ ire ẹ̀bùn sọ́wọ́ ajá rẹ lọ́wọ́ ni ọmọ lẹ̀kùn sí dúró jẹ́ bọ́ọ̀sì dúró báyìí lọ́ọ́ ṣe sí. mo rọ yín ṣẹ́. ọwọ́ mi. ṣé mo rọ yín ṣẹ́ ẹ̀dẹ̀ máa di bísíǹsì yín. Ọlọ́run ọba gbà. tọ́ mọ́ bínú. Ọlọ́run ọba gbà. Ó já mi lára jẹ. ẹ kẹ́kọ̀ọ́. Subscribe to my mommy comedy. Subscribe o, make sure subscribe. Ẹ wo, èmi gan-an mò ń jáde ń sìn.